Kí hallelujah. Ẹ̀yin ènìyàn Ọlọ́run káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Ẹ ké hallelujah. Ẹ̀yin ènìyàn mi, ìjẹ́ ó tí ẹ lè sọ ẹni tí ẹ̀ ń tẹ̀lé? Ta lẹni tí ẹ fi àkókò yín fún? Ta lẹni tí ẹ ń wo àwòkọ́ṣe rẹ̀ lọ́jọ́ gbogbo? Ẹ rí wípé ní ọ̀pọ̀ ìgbà ibi tí ayélujára dé lénìí, lórí ẹ̀rọ Facebook ni àbí lórí ẹ̀rọ Twitter ni ènìyàn á sọ wípé ẹ máa tẹ̀lé mi. Ẹ máa tẹ̀lé mi o, kí ẹ lè bá rí ohun gbogbo tí mò ń ṣe. Ẹ ké hallelujah. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ta ni ẹ̀yin náà ń tẹ̀lé? Ẹ jẹ́ ká gbàdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, Olúwa fi gbogbo ògo àti ọlá fún ọ torí pé ìwọ ló yẹ láti gba ògo, gba ọpẹ́ wa, gbogbo ẹ̀ṣẹ̀ dáríjì wá. À ń lọ sínú ọ̀rẹ́ fún tòní, ó yá fi ọ̀rẹ́ yé wa, ó jẹ́ kó yé wa kó sì bá wa sọ̀rọ̀, kó sọ wá di ẹni rere níwájú rẹ̀ tó dá gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ tá ń bá lọ láti bí ọ̀sẹ̀ kan tó ń sọ nípa títẹ̀lé. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ wúrà wa yẹn. Ìwé ìrètí Lúùkù orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹtàlélógún. Ìwé ìrètí Lúùkù orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹtàlélógún. Jésù Kristi sọ níbí wípé ó sì fún gbogbo wọn pé bí ẹnìkan bá ń fẹ́ láti máa tọ̀ mí lẹ́yìn, bí ẹnìkan bá ń fẹ́ láti máa jẹ́ tèmi, bí ẹnìkan bá ń fẹ́ láti máa mọ gbogbo nípa mi, bí ẹnìkan bá ń fẹ́ láti gbọ́ràn sí mi lẹ́nu, bí ẹnìkan bá ń fẹ́ láti ṣe ìfẹ́ inú mi, kí ó ṣe ara rẹ̀, kí ó ṣe kíni, kí ó gbé àgbélébùú rẹ̀ ní ọjọ́ gbogbo, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Ẹ ké hallelujah. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ta ni ìwọ náà? Ta ló ń tẹ̀lé lẹ́yìn? Ẹni tí èèyàn bá ń tẹ̀lé lẹ́yìn, ó jẹ́ ẹni tí èèyàn gbà láti ṣe ìfẹ́ rẹ̀. Ó jẹ́ ẹni tí èèyàn gbà láti mọ̀ nípa rẹ̀. Ǹjẹ́ o gbà láti mọ̀ nípa Jésù? Ǹjẹ́ o ti ẹ̀ mọ̀ ọ́n? Ǹjẹ́ o ti fi gbogbo ọkàn rẹ àti àyà rẹ fún un? Òun ṣetán láti fi gbogbo hàn fún ìwọ. Ó ṣetán láti fi ohun gbogbo tí ó jẹ́ nípa tiẹ̀ kó fi hàn ọ́, gbogbo tí baba ti fi lé lọ́wọ́. Ṣùgbọ́n ǹjẹ́ ìwọ ṣetán láti bá a rìn, láti jẹ́ àtẹ̀lé rẹ̀? Kò ní ṣe pẹ̀lú iye ọjọ́ tó ti wà nílé ìjọsìn. Kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí rẹ̀. Ṣùgbọ́n ó ń pè ọ́ ní èní bí ó ṣe ń wò mí wípé òun fẹ́ràn rẹ. Òun fẹ́ fi ohun gbogbo hàn fún ọ. Òun fẹ́ jẹ́ kó jẹ́ àtẹ̀lé òun, kí o bá lè mú ìrìdí ìwàsáyé ṣẹ. Oore ọ̀fẹ́ àti agbára láti tẹ̀lé kí Olúwa kó fi fún ọ.